tún ti yá o ẹ fojú ló ń di ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ̀rìmọ̀ sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. Ẹ kú lórí àsìkò yìí ẹ̀yin ọmọ ìyá mi lóko lẹ́yìn odi mo kí yín o Ọlọ́run á jẹ́ kí gbogbo ire táwọn wá tẹ̀ wá lọ́wọ́ pàápàá jùlọ gbogbo àwa táwọn wá ire ní èrè ò bá láyé Ọlọ́run ò ní fi ẹnì kankan nínú wa sí àwátì nígbà tí oore òmìnira ilẹ̀ Yorùbá tí à ń wá tó bá tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ń rí nǹkan kan lénìí o mi ò fẹ́ mú wá sí mi ò fẹ́ mú wá sí ojú wọn wa ṣùgbọ́n mo ti ní màá sọ̀rọ̀ lórí ẹ̀ but kí n wá tó sọ̀rọ̀ lórí ẹ̀ nǹkan mìíràn tó wá wà náà tí mo tún rí tí mo fi gbé kí n kọ́kọ́ tí n bá kọ́ fi hàn àwọn ọmọ Yorùbá náà á ti lè mọ ibi tí mò ń sọ̀rọ̀ sí gan-an. Èmi ò sọ̀rọ̀ pé dandan ẹnìkan ní kó àwọn president o ṣùgbọ́n mo against kí àwọn ọmọ Fúlàní ó tún padà sí orí ìjọba orílẹ̀-èdè tàbí wọ́n against kí ọmọ Fúlàní ọmọ padà sí aṣíwájú orílẹ̀-èdè yìí tá ń dìtẹ̀ mọ́ Ìgbò tá ń dìtẹ̀ mọ́ Yorùbá ó mi ń pè yín àlọ́pọ̀lọ́ ni because at least ní machinery kan tá a fẹ́ fi disturb election ní ọmọ Yorùbá ò dẹ̀ gbé ojú àgán ntá àfẹ́ láàfẹ́ náà ara wa kọ́ àfìbọn kọ́ àfàdà kọ́ ẹ̀yin èèyàn àmọ́ ní ìdí láti sọ̀rọ̀ ẹ jẹ́ kọ́kọ́ fi kíní ìhàn yìí náà tó bá ń ṣe mí ni mo sọ eléyìí ẹlòmíì lè kú ká kó tó dijọ́ kejì ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbé lọ hospital torí tí Ṣòkòtì bá sọ nìkan náà ní máa rùn wọ́n nínú ni wọ́n á fẹ́ kú tèmi bá sọ mo ti gbowó nìyẹn mo ti gbowó wọ́n ti rà mí wọ́n ti ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé bí ọba tó wulẹ̀ kò pẹ́ tó kálukú jèrè ìwà rẹ̀ kálukú jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ẹ wo ọmọkùnrin ẹ dákun tó di Ọlọ́run ẹ lísìn kẹ gbọ́ nǹkan tó sọ ẹ má bínú ó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí nípa àwọn ọlọ́jẹ̀lú tí wọ́n tún ń kóra wọn jọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn ọ̀jẹ̀lú tó ń kóra wọn jọ lọ́wọ́lọ́wọ́ báyìí ló sọ̀rọ̀ ní lórí ẹlẹ́sìnkẹ́ ń bá mi ká lọ. After individual efforts to destroy Nigeria, crumble our economy and put the life of Nigerians into unpalatable situations, now you are coming together to put collective efforts to ensure you destroy Nigeria finally. Imagine a coalition with Rauf Aregbesola, a man whose tenure as governor was characterized by non-payment of salaries, owing civil servant up to 36 months, with a lot of abandoned projects. Now you are coming to say you want to save the same Nigerians? During his time as Minister for Interior, we had a lot of prison break, and even to get international passport, it will cost you several months.
with a lot of lobby. But now with the new Minister for Interior, I got my international passport in just 2 weeks with no extra charges, with no lobby. And now you are coming to form a coalition against the government that has brought this into place. You should be ashamed of yourself. Or a Dino Melaye, who after many years of being a senator, all he can show to the people of Kogi West as his achievement is the exotic cars in his car garage. No wonder the people of Kogi West rejected him in the last election. Someone who could not even deliver his own local government for himself. And you are now coming out to form a coalition. Imagine a Nasiru El-Rufai and Rotimi Amechi in a coalition. People who were not fit to be in President Tinubu's cabinet because of their terrible track record. A Nasiru El-Rufai who, when he was governor, the people of Kaduna could not sleep with their 2 eyes closed because of insecurity. Today is banditry, tomorrow kidnapping. People were losing their lives and properties when you were governor of that state, and you are now coming back to form a coalition. Or a Rotimi Amechi who, when he was minister, ran Nigeria into debt, borrowing with no project to show forth. Your wife receives 4 billion naira on behalf of the people of Niger Delta, yet there's no contribution to better the lives of these people. Rotimi Amechi should deal with the corruption in his house before saying he wants to save Nigerians. Rotimi Amechi and Nasiru El-Rufai could not make it to President Tinubu's cabinet because they lack integrity and competence. Addressing the division in the coalition, now the articulates are saying Atiku has to be president while Obi settles for vice. The obedience are also saying Obi has to be president while whoever settles for vice. But with this kind of coalition, I can tell you categorically that whoever goes first, Atiku for president or Obi for president, you are only trying to build Nigeria on a faulty foundation. Atiku that after 8 years of being vice president, his boss Obasanjo said that if he should approve Atiku's presidency, even God will not forgive him. That Atiku is such a thief. In fact, like this, the money Atiku stole from Nigerian government is enough to feed the entire population of Nigeria, the entire Nigerian population for the next 20 years. Imagine say we just wake up for money. They just serve everybody for the whole of Nigeria. Everybody, over 200 million population, they first serve all of us bread and egg. Afternoon time reach, they serve us pounded yam or bread and beans as you like it. At night reach, they just give us noodles, say something light for the night. And we continue to do them like that every day for the next 20 years. That is how much Atiku has stolen from Nigeria. Or is it to be a man that is very clueless, very deceitful, and has no conviction? One moment he's saying this, the next moment he's contradicting what he just said. No wonder he said even his own children, when he promises them, they will say, Daddy, write it down. Because we know tomorrow you will change mouth. A man that after being governor for 8 years in Anambra, his biggest achievement, his biggest bragging right is that he left money in Anambra coffers. A state that needed many financial intervention. You chose to keep the money in the bank, starving the people. You were getting interest off those monies in the bank, and you left the people stranded. Even with the coalition, Obi is still playing games. He has not resigned from Labour Party, yet he's forming coalition. Should the coalition not favor him, he will bounce back to Labour Party. Should the coalition favor him, he will cut off Labour Party. Can you imagine? Now, let's even imagine that Obi becomes president with the support of this coalition. Let's imagine that. Now, you want to become president with the support of an Atiku that has spent millions of dollars trying to become Nigerian president. Now, you are wanting him to spend more to make you president. Should you imagine? Where will he get all his monies back from? Is it not from the same government? How do you expect to survive leadership with that kind of support? Or Rotimi Amechi and Nasiru El-Rufai that could not make it to President Tinubu's cabinet because of their incompetence and their lack of credibility. Now they are giving you support. And should you emerge with their support, how do you compensate them? Is it not from the same Nigerian government? You would have to settle them from the Nigerian pocket. Oh, you want to crumble this economy that this current administration is struggling to revive? You want to send us back because of your desperation to become president? You can never succeed as a president if you surround yourself with thieves, incompetent people, and mediocres. Nigerians, shine your eyes. Reject this evil coalition of destruction. Ẹ̀yin mo fẹ́ kẹ́ gbọ́ kẹ́ni yẹn délẹ̀. Èmi ò ní kẹ́ mọ́ bu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wàláhì èmi ò ní kẹ́ anybody ó má sọ̀rọ̀ lórí ntó bá ṣe tí ò dáa. Torí èmi náà ń sọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ adiju tán o. Ẹ má jẹ́ adiju mọ́ ìran Yorùbá tán o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́rí tán sọ̀rọ̀ ọ̀rọ̀ tó tiẹ̀ pàápàá jù ọ̀rọ̀ tó le jù yẹn. Wọ́n yé sọmọ Yorùbá o, ẹ kàn fi wọ́n ṣe àtẹ̀gùn ni o, àtẹ̀gùn wèrè ni ẹ ń fi wọ́n ṣe o. Èmi ò sọ pé
bí dandandandan kásíwájú di president lẹ́lẹ́kejì, ṣùgbọ́n ẹ mú ẹlòmíì jáde láti sáùtì, ìbá àwa jẹ́ràn Ìgbò ìbá jẹ́ràn Yorùbá, ká ti mọ̀ pé àwọn yẹn ò ní máa dẹ́dẹ́ wa káàkiri inú igbó. Ṣé bí àwọn ọmọ Ìgbò ilé àti ilẹ̀ wa ni wọ́n rà ní tiwọn, wọ́n sápa wá, àbí ẹni tí wọ́n bá dẹ̀ pa tó bá ta ilé àti bèrè ọ̀nà bàbá rẹ̀ tẹ́bi bá pa bóyá ó tún lè padà change lọ́la, ṣùgbọ́n tí wọ́n ti pa tó ti lọ ó ti lọ nìyẹn. Kódà ọ̀fẹ́ ni wọ́n kò tí bàbá àti ìyá ẹ̀ ní bàtà bá ti pàtàn. So a situation tí coalition ilé yìí tí wọ́n ó tún wá forí korí, tí wọ́n ó tún wá lé Sultana kúrò lórí ipò, táwa ọ̀dẹ̀ tí àchífù èèmù wa lórí òmìnira ilẹ̀ Yorùbá tá à ń fẹ́. Eré àti mo fẹ́ máa pe àkíyèsí ẹ̀yin ọmọ Yorùbá ṣeré, ẹ̀yin ọmọ Yorùbá ẹ má sùn, ẹ má jẹ́ ká sùn ẹ̀yin ọmọ Yorùbá. Now mo rí fídíò kan, mi ò fẹ́ lò ní, mo ń gbọ́ tán pariwo Aṣíwájú ó lè kíní kan, ó lè kíní kan, ó lè APC ó lè, wọ́n dákọ̀ PDP ó lè. Ṣùgbọ́n àwọn ọlọ́pọlọ kúkú ni wọ́n ń kọrin yẹn fún, tí ó tún lè tẹ̀lé kàtà sọ. ADC ẹgbẹ́ táwọn northern yẹn kó jọ, wọ́n dárúkọ ẹ̀, wọ́n pè wọ́n lólè. Wọ́n mú individual ẹyọ kan nínú àwọn tí wọ́n ń kó ẹgbẹ́ yẹn jọ, wọ́n dárúkọ wọn, wọ́n pè wọ́n lólè. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó kù ní PDP, torí PDP ti tán, gbogbo ẹgbòyìn náà lè mọ̀ pé gbogbo àwọn jẹgúdú jẹrá tí ń bẹ ní PDP wọ́n ti lọ kórè ara wọn pọ̀ tí orí ADC àbí kí náà ń porúkọ ara wọn yẹn. Now wọ́n wá ń tàn yín jẹ, àwọn PDP kó àwọn àwọn òpònú tá kóra wọn jọ kówó fún wọn láti bẹ̀rẹ̀ rally yìí náà lẹ́yìn náà máa praise ọmọ ọkọ nìyí. Ẹ wojú gbogbo àwọn tó ń ṣe rally yẹn, àwọn tó wà on front kíní wọn yẹn, èwo ló jọ ọmọ Yorùbá nínú ẹ̀? Tí ọmọ Ìgbò bá lọ bẹ̀rẹ̀ rally nílùú tiwọn, táwa ọba lè bẹ̀rẹ̀ bí ọmọ àlè ni wá, but why Yorùbá land? Àdè fura, àfura náà. Ogun tó jẹ́ pé bá a ṣe fura tógun yẹn sì fẹ́ mú ẹ̀mí Sunday Igboho lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ wo àwọn èèyàn tó mú lọ nílé Sunday Igboho, ẹ wo àwọn ọmọ tí àwọn àti Sunday Igboho ti jọ ń struggle bọ̀, láwọn ọmọ táwọn náà nígbàgbọ́ wípé yes, òmìnira ìta bá gbà tán yóò sojú àwọn náà, so that àwọn ọmọ àwọn lè ní ọjọ́ iwájú rere. Wọ́n fẹ́mi wọn ṣòfò. Bá a ṣe fura yín jọ yẹn náà nìyẹn. Ara yìí náà la tún fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn òpònú ó tún máa convince yín, wọ́n tún máa sọ fún yín wípé wọ́n máa confuse yín, wọ́n máa sọ fún yín pé Sokoti ti gbowó ní wàhálà ìgbésí ayé ẹ̀ nìyẹn. Wàhálà ìgbésí ayé ẹ̀ nìyẹn. Ṣé ọ̀tá fàsókè yìí ló borí? Tó bá yí ọ̀bá rí ọ̀run sáré. Tí tó bá jẹ́ pé lóòótọ́ náà Sokoti ti lọ gbowó, ó dẹ̀ wù láti wá sórí íńtánẹ́ẹ̀tì láti máa dì sí fún ẹ̀yin ò sí fáyé Sokoti ilẹ̀ fọlọ́run. Kẹjẹ kọ́lọ́run àti Sokoti ọjọ́ kẹwo, tàbí àwọn kẹ́ sọ pé káwọn alálẹ̀ káwọn àti Sokoti kan jọ dí pẹ̀lú àwọn. Bọ̀ irọ́ wọn kò sí yín lórí. Bó ni mo ti ẹ̀ ṣe ní kó sí lórí, ibi bákan náà àwọn mùsùlùmí ṣe kó sí wa lórí, tá a ṣe jẹ́ nǹkan kan mọ́ níwájú wọn. Bákan náà àwọn Christian ṣe kó sí wa lórí, tá a ṣe jẹ́ nǹkan kan mọ́ níwájú wọn, tó jẹ́ pé gbogbo ohun tí ó tù tiwa ká pátápátá ni wọ́n ń ṣe. Odidi ọba ilẹ̀ Yorùbá, ọba tí gbogbo wa respect nílẹ̀ Yorùbá, bàbá dẹ̀ gbèsè, wọ́n dẹ̀ ní dandan àwọn aláàfáà ni ó sì wọn. Ó sì jásí pé àwọn aláàfáà náà wọ́n sì wọn. Now ẹ̀yin afọbajẹ, ẹ̀yin ọmọ ìlú kọ̀ọ̀kan tí
àwọn bàbá wa ń jọba lé lórí. Tá bá tó dákẹ́ náà tá láwọ́ tó bá wa dákẹ́ o. Ẹ jẹ́ ká ti ẹnu ṣàpín ọmọ eku. Ọ̀nà wo ni kálukú ọgbà máa jọba nílẹ̀ Yorùbá ní ìsìn tẹ́lẹ̀ yóò fi ní continue? Ṣé àwọn ọmọ ọba nílùú mi tó jẹ́ pé àwọn ọmọ ọba ni wọ́n ń pawọ́pọ̀ tó ń fìyàn jọba? Nílùú mi tó jẹ́ pé àwọn alágbára ìlú ni wọ́n ń pawọ́pọ̀ tó ń fìyàn jọba? Nílùú mi tó jẹ́ wípé àwọn ìjòyè ni wọ́n ń fa àwọn èèyàn jọba? Ṣé ẹ̀yin náà ó sì tún máa contribute sí orí burúkú tó ń ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ fi run àṣà àti ìṣe tiwa yìí? Kò sí ìgbésẹ̀ kankan tẹ́ gbé káwọn ọba mi ò tó jẹ. Ọba mi ò padà jẹ ní Ìjẹ̀bú o. Ọba mi ò padà jẹ ní Ìjẹ̀bú o. Ẹ sì jẹ́ ká pa láriwo sìn pé ókè o, àwọn Muslim bó bá jẹ́ pé wọ́n pa àwọn fẹ́ jọba àtàwọn kan lọ jọba tiwọn, Christian jọba tiẹ̀, káwa ẹlẹ́sìn àbáláyé ìjọba tiwa. If that would be the best thing, ẹ jẹ́ wọ́n mú àlùkùránì lọ fi jọba tiwọn. Ẹ jẹ́ kí wọ́n mú Bible lọ jọba tiwọn. Ẹ jẹ́ ká wá fògùn jẹ ọba tiwa. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó máa dájọ́ fún tó bá ti fún àwọn ọ̀dàlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lògùn máa dájọ́ fún àwọn ọ̀dàlẹ̀. Àti ìmọ̀ tí repercussion nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú yẹn máa jẹ́ nílẹ̀ Yorùbá. Mi ìdẹ̀bẹ̀ náà ká burú ṣẹlẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá, torí gbogbo tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àwa ọmọ Yorùbá ló ṣẹlẹ̀ sí. Tá bá dẹ̀ sọ ọ̀tọ̀ níbi táwọn èèyàn máa rí lọ. Ọjọ́ wo la ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó tó lanú báyìí torí Ọlọ́run? Àwọn ẹlòmíì dẹ̀ lanú, wọn kì í ṣe pé wọn ò gbọ́n mọ tó ń ṣẹlẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀tanú Aṣíwájú Bọ́lá Ahmed kó wá jẹ́ Nàìjíríà ọdún kejì péré tí ó ti lò ní òkè lélẹ́yìí o. Àwọn kan ni wọ́n ti ń ṣe bọ̀ láti more than 50 years back. Ìran kan náà ni wọ́n. Síbẹ̀síbẹ̀ náà àwọn ọ̀ràn tí wọ́n ṣe láti ọdún yẹn bọ̀ títí kọ́síwájú tó wá tẹ́wọ́ gbà tó ṣe ìpọ́dún méjì. Àwọn ọ̀ràn yẹn náà inú wọn náà ni poverty pọ̀ sí jù. Àwọn ni wọ́n ní àlùmájìrì jù. Àwọn tí ò bá jẹ́ pé ibi tó ti bẹ̀rẹ̀ sí ní circulate káàkiri even kí Aṣíwájú Bọ́lá Ahmed tó Tinubu tó dé orí àléfà, àwọn ọmọ Yorùbá ti ń tọrọ. Wọn kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá wọn yá wá, wọ́n dọ̀bọ̀ fẹ́ fi nǹkan bojú. Wọ́n máa lọ ibi tí wọ́n bá ti ń ṣe pátì, ẹ̀rí wọn lẹ́nu ọ̀nà rẹpẹtẹ tí wọ́n máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Ibi tí wọ́n bà wá jẹ́ dé nìyẹn. Ibi tí wọ́n bà wá jẹ́ dé nìyẹn. Àwọn yẹn náà ni wọ́n tún wá náà tún fẹ́ kóra àwọn jọ sí yìí tí wọ́n tún bá wà ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pé àwa ló tún kàn báyìí o. Àwa ló tún kàn báyìí o. Àwa múdẹ sọ pé bí táwa bá fẹ́ gbé ọgbọ́n sí ká tu igi àbámọ̀ tó bá ń wà níbẹ̀. Ara igi àbámọ̀ yẹn ni tó ṣẹlẹ̀ níjẹ̀bú yẹn. Ṣé bí bàbá wa Awùjalẹ̀ ní ìbá fẹ́ jẹ́ ẹ̀sìn, ṣé wọ́n mú wọn lọ sí Mẹ́kà lọ fún wọn jọba ni, àbí Jerusalem ni wọ́n ti lọ fún wọn jọba? Àbí lórí àwa Yorùbá yìí náà ni wọ́n sì jọba sí? Tí ó tún di ọjọ́ alẹ́ nígbà tágbà rí ibi tágbà bá rí, tí wọ́n tó ní àwọn Kristẹni ló kàn, àwọn ni ó tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rí. Gbogbo tí wọ́n sáfi tí ọ̀rọ̀ àṣà àti ìṣe tiwa tí ó fi parẹ́, àwa náà lè sọpọ́tì ẹ̀. Àwa náà sọpọ́tì ẹ̀. Àwọn aláàfáà kọ̀ọ̀kan tí Ọlọ́run fún lọ́pọlọ tí wọ́n mọ̀ pé àwọn kọ́kọ́ jẹ́ Yorùbá káwọn tó jẹ́ àfáà, wọ́n fẹsẹ̀ yín délé o. Wọ́n fẹsẹ̀ yín délé o. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀ràn Fúlàní tí wọ́n ti dàpọ̀ mọ́ ọmọ èèyàn, àwọn ọmọ ọ̀ràn Fúlàní tí wọ́n dàpọ̀ mọ́ ọmọ èèyàn ti pọ̀ jù nílẹ̀ Yorùbá sìn.
wọ́n dẹ̀ ní bí inú ilé kan bá ń tòrò ọmọ àlè ìbàlẹ̀ ò tí ì dàgbà ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà rẹpẹtẹ báyìí. Àwa Yorùbá la nídìí láti ṣọ́ra, a nídìí láti múra. Ẹ má jẹ́ kí wọ́n fi emotion pa wá, ẹ má jẹ́ kí wọ́n fi emotion pa wá. Tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí ilẹ̀ ọ̀fẹ́ máa lanu. Irọ́ ni, irọ́ ni. Àbí kí ló ti tọ́ sí wa lọ́wọ́ àwọn ṣé àwọn Haúsá Fúlàní tó ti ẹ̀ jẹ́ head of state sẹ́yìn tí àwọn tí ó kàwé tó pọ̀ tó bẹ́yẹn lọ́dọ̀ wọn, àwọn tí ó lọ school pọ̀ tó bẹ́yẹn lọ́dọ̀ wọn, tí wọ́n nígbàgbọ́ wípé ilé ìwé ó máa ń kóyàn sí náà ni, tó jẹ́ pé ọ̀dọ̀ wọn ni àwọn tí ń yọ abọ́ tọrọ owó káàkiri lọ́wọ́ pọ̀ sí. Tẹ́ bá délé Haúsá, tẹ́ bá lọ jẹun nílé oúnjẹ, tó bá gbé omi, tó bá jẹun lọ tó ń jẹun lọ, tó bá gbé omi tó mu omi kó tó wọlẹ̀, àwọn àlùmọ́jìrì ti gbé oúnjẹ rẹ tọ́jú kún mọ́rùn kó ti yóò nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kí tiwa náà dà lẹ́yìn ọ̀la nìyẹn? Ẹ lè jẹ́ ká ronú wa, ẹ lè jẹ́ ká rọra, ẹ lè jẹ́ ká rọra, ẹ lè má jẹ́ àgbà èṣù láàyè. Àwọn tó ń lọ hó ní Èkó tán ní wọ́n ṣe rálì Èkó yẹn, ẹ̀yin ọmọ Yorùbá ẹ má, don't be deceitful. Tẹ́ ẹ bá wojú wọn dáadáa, èèyàn mélòó lẹ rí là lẹ́ẹ̀kẹ́ àbí òsọ́kàlẹ̀ àwọn ọkọ̀ làwọn náà lẹ́ Yorùbá. Ọmọ Yorùbá mélòó ní ọ̀bọ̀ra alẹ́ owó tí ó kú pátá ní ẹ̀bẹ̀ yẹn lọ́mọ Yorùbá tí wọ́n tọ́ nílé rẹ̀, tí kìí ṣe wípé ẹsẹ̀ kẹrùkú ọ̀dà, tí kìí ṣe pé elédè míì ló bá ya ẹ̀sùn tó fi bí, tí ó kú pátá yẹ, tí ó lòun fi ń ṣe rálì. Ẹ̀yin náà ẹ wojú àwọn èèyàn tó ń ṣe rálì yẹn náà, kí wọ́n lọ bẹ̀rẹ̀ láti ìlú wọn. Tí wọ́n bá bẹ̀rẹ̀ láti ìlú wọn, àwa náà ó join. Gbogbo wa náà lájọ wà ń pa, gbogbo wa náà lájọ sọ pé èmi ò tiẹ̀ fẹ́ àní kíjọba tí ọba ṣẹlẹ̀, ó wu èmi kó jẹ́ pé ìjọba àwa ara wa la máa ṣe ní region kálukú, ní region kálukú tó wù èmi nìyẹn. Bẹ́ẹ̀ ẹni tó bá lè ní ìjọba àpapọ̀ náà ló ń fẹ́ ká máa ṣe lọ, òun náà ní láti ká ṣe. So ìdí tèmi ò fi ní ìdí láti bú nìyẹn, tó náà ò fi ní ìdí láti bú mi, ṣùgbọ́n tá láti tó jẹ́ wípé àwa tá a gbé dání bó ṣe dáa tó, àwa la gbọ́dọ̀ mọ ọ̀nà tá a máa gbà bára wa sọ̀rọ̀, kì í ṣe nípa èébú, kì í ṣe nípa ká máa kọ̀ndẹ́mù Yorùbá. Ọlọ́run jí ẹ gbọ́ o, èmi ń wí tèmi o, ń wí tèmi o. Olúwa rẹ̀ lè sọmọdé mọ́. Gbogbo tí gbogbo Olúwa ń sáré ọjọ́ ọ̀la àwọn ọmọ wa náà ni. Torí láti gbà yé bàbá wa náà ti ń pẹ́ ọjọ́ àwọn ọmọ ọjọ́ ọ̀la yóò tí dédé ni. Ó dẹ̀ yẹ káwa bá ẹ tiẹ̀ jẹ́ káwọn ọmọ wa ọjọ́ ọ̀la ta, káwọn ọmọ wa bẹ̀rẹ̀ ọjọ́ ọ̀la ta sọ yìí. Àbí ṣé nígbà táwa bá ti gbogbo Olúwa yìí bá tún lọ tán náà, àwọn ọmọ wa náà tún fèsì ẹ̀rú àwọn ọmọ Fúlàní ṣe. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká mọ̀ bọ̀. Mi fẹ́ kí kíní yìí ogun lónìí, ọkàn mi ò tiẹ̀ ṣe fídíò kankan. Mo kàn sáàdì pé kí n fi bíi pé mo fi ṣàwàdà. Ṣùgbọ́n nínú àwàdà náà ni a ti kọ́gbọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Don't be deceived. Wọ́n ti deceive wa lákọ̀ọ́kọ́, wọ́n deceive wa lẹ́ẹ̀kejì, wọ́n deceive wa lẹ́ẹ̀kẹta, wọ́n deceive wa lẹ́ẹ̀kẹrin, wọ́n deceive wa lẹ́ẹ̀ka àìmọye ìgbà láti deceive wa sẹ́yìn náà. Ṣé bọ́dún méjìlá síwájú Bọ́lá bẹ̀rẹ̀ Tinubu ti lò, kí ni etí ẹ̀ ṣe wá lè tó báyìí? Ṣé ó ti wá ministerial appointment, ṣé ó ti lo ministerial appointment kan lẹ́yìn kó ṣe senator? Àbí tí aṣíwájú bá lè ṣe senator tó ṣe senator ọdún mẹ́rin, èèyàn ní David Mark tó ṣe senator 16 years, ọdún mẹ́jọ ló fi ṣe speaker. Níjọ́ wo ni ẹ gbọ́ pé àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ Haúsá Fúlàní tí wọ́n jáde tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ pa David Mark? Wọn ò ní ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ò lè meet up pẹ̀lú
ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sì ń wá parapọ̀ wọ́n dọ̀rẹ́. Èmi ò ní Aṣíwájú ti ṣe dáadáa jù o, èmi ni wọ́n ti ṣe dáadáa jù o. Ṣùgbọ́n tèmi ń sọ ni wípé tí a bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọ kékeré, ẹ jẹ́ ká fi a bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ẹ jẹ́ ká fi búrẹ́dì tàn jẹ o. Tá a bá gba àkàrà lọ́wọ́ ọmọ kékeré, káwa náà máa pàtì ní búrẹ́dì lọ́wọ́ tá a fi tàn jẹ. Kí wọ́n tó gba èyí tó wà lọ́wọ́ wa, ẹ jẹ́ ká rí mi tì ń bọ̀. Kọ́mọ́dì pé yóò tó di wọ́n tó bẹ̀rẹ̀ sí ní pa wá. Ẹ wo wàláhì àfi òpònú èèyàn ló máa sọ wípé bọ́sẹ̀ ń pa wá lẹ̀ Yorùbá tẹ́lẹ̀ náà ń pa wá nísìn. Wàláhì òpònú èèyàn ló máa sọ. Mi sọ pé wọ́n ti lọ tán entirely, wọ́n sì ń pààyàn. Ṣùgbọ́n àwọn tó ń pa yìí náà, àwọn ìran kíran kọ̀ọ̀kan wà nínú ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́ kí wọ́n ó lè rí iṣẹ́ yẹn ṣe. Àwọn ni wọ́n á fún wọn lọ́wọ́. Àwọn ni wọ́n á fún wọn lọ́wọ́ ẹni tí wọ́n fẹ́ lọ gbé. Àwọn ni wọ́n mẹ́ni tó lówó lọ́wọ́. Ẹlòmíì mọ̀lẹ́bí ẹ̀ yóò tó lọ forúkọ mọ̀lẹ́bí ẹ̀ sílẹ̀ fáwọn gbé ní ajínigbé. Níbi tí wọ́n ti pollute máìdì wa dé, gbogbo ìtọ́mọ Yorùbá ò kì í ṣe tẹ́lẹ̀ láti ṣe. Èmi ò tún máa pariwo bí Ọlọ́run bá jẹ́ kọ́ ọmọ Yorùbá gbọ́ sí mi lẹ́nu. Bá rẹ̀ pé àwọn ti gbowó yẹn náà tún ní àtọ̀dúró lé lórí lọ́tẹ̀ yìí, so be it. Kò ní jù báyìí lọ. Mo kí wọ́n wá pé ìjọ fẹ́ràn.